Olorun oga ogo Olorun yi e jowo e so oro yin sinu aye wa ko le yi wa daada ju bi a se mo so tabi a mo gbo e mo fi yi wa ko le je fun iye ani pekun ka ma ri bakan na mo oruko Jesu Kristi Oluwa wa amen ogo ni fun Olorun alaye a n wo ninu iwe isi awon aposteli ori keta ese kini de ikejidini ogun ma saratata ma ka ese kini ma ka ese kefa ma ka ese kejila ati ikejidilogun a nje peteru n juanu jumo n goke lo si temple ni wakati adura ti se wakati kesan ojo ikefa pelu peteru wi pe fadaka ti wura wa awa koni sugbon on ti mo ni ni eyi ni ti mo fi fun li oruko Jesu Kristi ti Nazareti dide ki o si ma rin ese kejila nigba ti peteru si ri o da owe fun awon eniyan pe eyin eniyan Israeli ese ti ha fi nse yin si eyi tabi ese ti eyin fi ntejumo wa bi eni pe agbara tabi iwa mimo wa li awa fi se ti okunrin yi fi rin ese ikejidini ogun sugbon ohun ti Olorun ti so tele lati enu gbogbo awon wuli wa pe Kristi re yojiya only o mu li o mu se be mo gbadua ijiya Jesu Kristi oni je si asan bi ati nwo koko iwasu to wi pe iwasu Peteru leyin ise iyanu Peteru waso fun won pe yi pada kan gba Jesu lo atolugbala won tori ohun ni agbara ase to mu won se ise iyanu biru eyi ti won ri won yin koko meta la o ni aifi akoko sofo akoko ise iyanu loruko Jesu bi ileri ekeji iwasu lati fidi Jesu mule eketa iwe iroyin anu fun idariji tabi foriji je ka bere koko akoko yen ni kan mo nkebe ati ri itan yen gege bi je Juanu ati Peteru tin lo si temple to dara ti o si wi pe won ri eni ti o je pe o ni isoro to ti wa nbe titi ojo to ti pe to si tejumo won won si foruko Jesu won fi gbe inde mo gbadua agbara igbende to wa ninu Kristi a o ma lo loruko Jesu Kristi leyin eyi lo so fun won Jesu ti eni pe ki won pe okuta pa on lo die on le yi ta fi sise yi ti e ba le jewo ese yin nitori aimo le se fun a o gba yin la mo gbadua opolopo tin wo mi ninu aimo kan loruko Jesu agbara Jesu Kristi tin wosan tin gbala tin dande tin gbe o tin ji oku dide yo ji odide ninu ese re loruko Jesu Kristi koko akoko ise iyanu loruko Jesu bi ileri jowo je ka lo wonu we Marku sibere re pelu mi ori ikerin dini ogun ese ikedogun de iketa dini ogun iwe Marku ori iketa dini ikerin dini ogun ori ikedogun de iketa dini ogun o wipe o si wi fun wa pe e lo si gbogbo aye ki e si ma wasu irere fun gbogbo eda eni ti o ba gbogbo ti a ba baptize re yo la sugbon eni ti ko ba gbagbo yo jebi ami won yi ni yo ma ba won ti o ba gbagbo lo li oruko mi ni won ma re emi o ni o ma le emi esu jade won si ma fi ede tutun soro won si ma gbe ejo lowo bi won ba si mu ohun oloro ki yo pa won lara won o gbe owo le awon olokunrin ara won yo da seri leri yen olose ninu aye awon omeyin papaju lo Peteru ati Juanu ni temple daradara yen mo gbadu emi ati iwo loruko Jesu ase Olorun agbara Olorun ti mu ni fihan ohun te mu gba nu aye wa ninu ijere oka ti iyanu nla yo bere ni sele loruko Jesu gba Jesu gbo bi o ba gba Jesu ti o ba yi pada oro yi yo dabi itan lasan
gege bi Lot si nso to so fun awon omo Sodomu o da bi gbe nigba to npa lo tabi igba ti kini o to nse yeye mo gbadura oro yi ko ni jeye lori ko ni jere yeye leti re yo je iroyin ayo ti o yiyo pada loruko Jesu koko keji iwaasu lati fidi Jesu mule jowo pada si eko wa ninu iwe ise awon apostoli ori keta ese ikejila de ikejila de ikerindini ogun ori ikejila la o ti bere de ikerin ni ogun Peteru wa waasu o ma fi waasu senu ki oye ko le yi awon eniyan nigba ti Peteru si ri o da o wi fun awon eniyan pe eyin eniyan Israeli e se ti ha fi nse yin si eyi tabi e se ti eyin fi tejumo wa bi eni pe agbara tabi iwa mimo wa li awa fi se ti okunrin yin fi rin Olorun Abrahamu ati ti Isaki ati ti Jakobu Olorun awon baba wa only o ti yin Jesu omo re logo eniyan eyin ti eyin fi le awon fe won lewo lowo ti eyin si se ni waju Pilatu nigba ti o pinu lati da sile sugbon eyin se eni mimo ati olooto ni eyin si bere ki a fi apaniyan fun yin eyin si pa olupile se iye eni ti olorun si ti jidide kuro ninu oku eleri eyi ti awa nse ati oruko re nipa igbagbo ninu oruko re only o mu okunrin yi lara le eni ti eyin ni ti esi mo e mo daada ati igbagbo nipa re li o fun ni didara sasa yi le oju gbogbo yin gbogbo le ri ti agbara Jesu se o nje ese te lati ko esi ati ajere yin sele a lo si koko keta o keta npe iroyin anu fun idariji je ka lo wo iwe ise awon apostoli nitori pe ohun ti e se ninu emo le se ohun ti e se ninu afikan pe kan le se sugbon kini Jesu fe se fun eni eyan ti o mo tele ti o je alaimo e je ka wo bi o ba si n gbo ti o ronu kuoda fi ese re sile fi asire re sile gbogbo tembelekun ati igbe aye ati ona ti o to ona mo koro iwon yen o ko sile gbogbo to n gbe yi sile jumi gbe yi ko jumi sile ati gbogbo igbe aye iborisa ati gbogbo ipa iwa ipa won yen iwa esin lasata ni Jesu asiko de esin la won Israeli se na se pa won se pa oba eri oba iye mo gbadura pe oni pa oba iye ti n bo soro loruko Jesu Christi ise awon apostle ori iketa dini ogun ese ogbon pelu igba imo yi ni olorun fi tifo ti gboju foda sugbon nisisiyi o pase fun gbogbo eniyan nibi gbogbo lati ronu kuoda asiko de igba to mo to ti gboru iyinre bayi tabi ti o yi o pe igbe aye re npa Jesu lekeji ton toro dariji ese to si ma to da to ni ponbe fun yan ni pekun asiko yi ni olorun pe o fun ironu kuoda so setan jewo oluwa dariji mi e fo mi mo bo se lati ba njoba je ka gbadua oluwa dupa fun yi awon eyan ti o ti gbo oro yi loruko Jesu iwaasu Peteru ti a si mu wa yi leyin se iyanu ti Jesu ti a fi oruko Jesu se mo gbadua bi won ti ronu kuoda ti won jewo ese won ti won si gba Jesu lo atorugbala won e gba won e koruko sinu we yi okan nu won atawa a oninu loruko Jesu Christi oluwa wa amen.